wípé mo lè gba àwọn èèyàn mọ́ wọlé, but àwọn tó wà lójú fọ́nrán mi báyìí nsìnyí mo máa ní láti stick to them ni o. Alàgbà Adéwálé G, mi ìmọ̀ kan tó dé sá o, kí ló ti ń pè fídíò yín ó dàgbà tí ò yọ níta ni o, even though èmi ń rí yín bí, but àwọn èèyàn ò rí yín níta, mi ìdẹ̀mọ̀ kan tó fà á, mi ò mọ̀. But however, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ alàgbà. Ta ni mo sọ pé next lẹ́ẹ̀kan yẹn náà, ṣé jẹ́jẹ́ lówó kọ́ ni sà? Àbí Crownfit, mo mọ̀ pé Crownfit ti súnmọ́, but mi wàá mọ̀ ta ni mo pè first lẹ́ẹ̀kan yẹn, ṣé ẹ jẹ́ sáré gbọ́ látọ̀dọ̀ jẹ́jẹ́ lówó ẹ sà? Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ sà. Gbogbo ilé ẹ kálẹ́ o. Kálẹ́ o, gbogbo wọn kí yín o. O Mr. Maiyegun. Kámẹ́rà yẹn sójú yín bẹ́tà sá o, ó dàgbà tẹ́ pé orí yín ló wà sà. Ok, Yorùbá bọ̀ wọ́n ní à ń jù wọ́n lọ ṣe é wí lẹ́jọ́ ìjà ìlara ọ̀tán bọ̀rọ̀. Tí ẹ rí nǹkan tí ẹ ń ṣe yìí, mi ò fẹ́ kẹ́ ẹ pàṣẹ lórí ẹ̀. Ìdí ni pé a kì í kẹsẹ̀ bomi ká máa tí bo tútù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń wo program yìí ní gbogbo àgbáyé, they are expecting much more from you. If at this time kí ẹ bá sọ pé fẹ́ padà sẹ́yìn, ó máa dùn àwọn ènìyàn gidi. Program kó wà tẹ́ ṣe lánàá mi ò lè sùn lóru, bẹ́ẹ̀ ni mò ń rò pé kí ló tún rọ́ọ̀lù ilẹ̀ Yorùbá. Àwọn tó ń dìde láti ràn wọ́n lọ́wọ́, àwọn náà ní èṣù tó ń wá tó fẹ́ darí wọn rú yìí. I was myself. So mi ò fẹ́ kí ṣẹ́rí lẹ́ẹ̀ní sìn à ń ka ètò àwọn bàbá Awólọ́wọ̀, Jákàndé, bàbá Jásin, bó dẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà wọn jẹ́ ká ṣe history mọ́ ní àwọn iléèwé wa. Ṣùgbọ́n nígbà tí ilẹ̀ Yorùbá bá dá dúró, history á padà sírú àwọn nǹkan táwọn ọmọ wa máa kọ́ léèwé. Ṣé ẹ rí tẹ bá bẹ àwọn báyìí náà, Awólọ́wọ̀, bàbá Jásin, bàbá Jákàndé, gbogbo kí wọn náà làwọn náà pass through báyìí. But lẹ́ni à ń kà nípa àwọn inú wa ń dùn. Ṣé rí ìgbà kan bọ̀ ọjọ́ iwájú náà tẹ́lẹ̀ náà máa ṣẹlẹ̀. Tó bá máa kọ́ ìtàn Yorùbá, wọ́n á ní èèyàn kan wà tó jẹ́ Maiyegun. Báyìí ló ṣe, báyìí ló ṣe, báyìí ló ṣe. Mi ò fẹ́ kí ó dìgbà yẹn. Àwọn lè bá sí nígbà yẹn o, ṣùgbọ́n àwọn ọmọ wa á kà á. Bí lára àwọn tó jà fún ilẹ̀ Yorùbá, wọ́n dárúkọ bàbá Akíntóyè, bàbá Professor Dèjì Ọ̀rẹ́mà, Ìgbòho Òòṣà. Wọ́n dárúkọ Maiyegun. Wọ́n ní kò sí ní ìlú òyìnbó ló wà ìkan báyìí ló ṣe fún ilẹ̀ Yorùbá tá a fi gbà. Mi ò fẹ́ kí ṣe rí àwọn èèyàn ibùkún ní ọ́fíìsì mi kan rí Nàìjíríà lè wà. Ní ọ́fíìsì mi gan àwọn staff mi 24/7 wọ́n bá mi lórí program Maiyegun ni mò ń wò. Tí n bá mi ṣe ọkọ̀ máa tuntun wò again. Ní pé àwọn staff mi gan wọ́n ti wá ń gbọ́ program yìí. So mi ò fẹ́ kẹ́ dẹ̀yìn. Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ṣé rí ẹ̀ẹ́tì tó kò ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àtàwọn tó kù, Ọlọ́run á fún yín ní ọgbọ́n àtòrò ọ̀fẹ́ láti gbìyànjú ẹ̀. Mi ò fẹ́ kẹ́ bákọ̀. Àtàwọn tó kù jàre ẹ jọ̀ọ́ torí Ọlọ́run náà káwọn èèyàn jọ ẹ ti yẹ yín tá a bá ti ń rí bẹ́ẹ̀, mi ò fẹ́ kẹ́ máa kó mi mọ́ àwọn ọkọ̀ tó ń pè àwọn lájì. Mi ò sí ní sẹ́ẹ̀tì anybody. No, ẹ káyọ̀ máa mi mi ò mọ́ kórè wọn. mọ́ wọn Maiyegun, mi ò kórè mọ́ wọn. Ìdìbò ní ṣe eré tí à ń ṣe yẹn àwọn èèyàn ń rí. Level wọn rárá. Mi ò fẹ́ kí yẹn stop. Ẹni Àwọn bánà tó ti wá ń tánsìn. nínú ni bọ̀ ẹ máa sọ̀rọ̀ ilẹ̀ má Àwọn bínú. bánà tó ti wá ń tánsìn fún Yorùbá nation. Àwọn èèyàn ń sọ. Àwọn ló bí o, àwọn rí Yorùbá nation. Àwọn olóṣèlú gan ẹ̀rù ń bà wọ́n ẹ̀rù. Ẹ̀rù ń bà wọ́n lọ́wọ́ sí ká. Wọ́n torí wọn ọmọ plan àwọn tó lè gbóná ti wá. Wọ́n ṣèwádìí, wọ́n rí díẹ̀. Tó mo fọlọ́ ń bẹ̀ yín Maiyegun, ẹ má pa àsẹ́yìn. Ẹ máa bá ṣẹ́yìn lọ, Ọlọ́run á dó tì yín. Ẹ ṣeun sir. Àwọn tó dẹ̀ kù náà ká máa fi àdúrà ràn yín lọ́wọ́. Kò ní ká kó máa ṣe lọ ní. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. God bless you sir. Mo Ó appreciate dára it. sir. And thank you so much as God well bless for you. time me because Thank God sir. of this night, yeah. God bless you sir. Can you nice night. So fẹ́ lọ bá alàgbà Crownfit sir. Ṣé máa jókòó sí wàá báyìí sí sir? Ẹ kálẹ́. Ẹ kálẹ́ o, Maiyegun. Sir. Mo kí gbogbo ilé o. Gbogbo lè ń kí yín sir o. Yeah, jẹ́ kí n rán ẹ létí kinní kan. Yes sir. Wọ́n ní tá a bá ń wá
bàbá wà nǹkan kan lọ bóyá owó ló ń wá lọ ọrọ̀ ajé ló ń wá lọ tó bá pàdé yìí lọ́nà kó padà bẹ́ẹ̀ni ó nítumọ̀. bẹ́ẹ̀ni Ìmọ̀ràn tí mo lè gbà ẹ́ ò ní wípé o ò dá dúró onígi lẹ́yìn ọgbà. bẹ́ẹ̀ni You have a mission. The first time I came to your program mo fi yé ẹ pé the first statement ni pé mi ò wá láti yìn ẹ́. bẹ́ẹ̀ni I have not come to praise you. bẹ́ẹ̀ni sir. Àmọ́ dẹ̀ sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ nínú broadcast yẹn pẹ̀lú ẹ̀. Ibi tó ti bá dé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá òpó kan ló jẹ́. You are one pillar, one vessel. O lè lo slang oríṣiríṣi wọ́n máa mú pó. I can align them together and keep it simple for you. Òpó kan ló jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá. Àdúrà wa ni wípé kí àwọn ọ̀dọ́ bíi tiẹ̀ kí wọ́n outlive àwọn àgbà tó ti ṣíwájú. Bàbá Akíntóyè àgbà ló jẹ́ kọ́lọ́run lọ́ra ẹ̀mí wọn. àmín àmín. Bàbá kan ló bí ìwọ. Tí bàbá ẹ bá dẹ̀ wà láyé bí wọn ò sì wà láyé wọ́n ní tí bàbá bá kú bàbá ló máa ń kù. bẹ́ẹ̀ni Bàbá nìwọ náà bó ṣe jẹ́ yẹn bẹ́ẹ̀ni fún àwọn tó máa wá lẹ́yìn ẹ̀. bẹ́ẹ̀ni Ìrìn àjò tó ń rìn ò dárìn ò ń rìn fún àwọn kan ni. bẹ́ẹ̀ni Gbogbo ohun tí àwọn bàbá tí wọ́n ti sọ nípa ẹ̀ bí wọ́n ṣe fẹ́ rìn bóyá historical education ìmọ̀ràn tán ti fi òye tán ti gbé kalẹ̀ gbogbo experience tán ti gbé kalẹ̀ bí wọ́n ṣe fẹ́ kó rí. Irú àwa ó yẹ ká máa mú máńtù yẹn ká tún máa gbé kọjá ibi tí wọ́n rí dé. bẹ́ẹ̀ni Ó yẹ ká transcend wọn ni. And ó ní God given right bí ẹni tó sọ̀rọ̀ sẹ́yìn láti participate however little however large. First of all, yes sir. ohun tó ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí a ṣe sọ mo wà lórí program yìí. bẹ́ẹ̀ni Fund yẹn iṣẹ́ máa ṣe lọ máa wẹ̀yìn máa ṣe lọ. Ó ti yé ẹ. Now gbogbo bọ́rọ̀ ṣe rí bó ṣe tabà ẹ́ all those things ó máa ń rí bẹ́ẹ̀. Wọ́n ní tọmọdé bá láṣọ bí àgbà kò lè lákìísà bí àgbà. bẹ́ẹ̀ni bàbá. Ó nítumọ̀. bẹ́ẹ̀ni so gẹ́gẹ́ bí ọ̀dọ́ máa ṣiṣẹ́ ẹ lọ. Don't waver. Don't look back. You are outspending them like I referred you to in my last communication. That's Intellectually, empathically, in all sense, you are. So keep doing what you are doing. Máa ṣe iṣẹ́ ẹ lọ. You are just a vessel. Máa wò, I mean, your feathers will be ruffled. It's part of what your experiences will be as a leader. Leader ò ṣe pé bóyá o fẹ́ dun ipò, o bẹ́yàn kan dun ipò. Ohun tó ń ṣe bá a ṣe ń sọ bó ṣe ń mú wá lálaalẹ́ lójoojúmọ́ gbogbo effort tó ń put sí o báyàn compete kò kí ń ṣe competition. No. Empathy ẹ ohun tó fẹ́ rí ni pé kó lè dáa fún àwọn tí wọ́n wà ní ilẹ̀ Yorùbá. bẹ́ẹ̀ni Tó yẹ pé gbogbo ohun tó ti ṣẹlẹ̀ ìjì tó ti jà bá a ṣe débi tá a wà pé ká reverse course yẹn. So rescue fund other fundraising tó ti ṣe kọjá táwọn èèyàn ti respond àwọn èèyàn wà ní sideline tí wọ́n ń dúró dè ẹ́ ṣó ti yé ẹ ó kàn jẹ́ wípé
àwọn tó ń plan tí wọ́n lọ́hùn yẹn bóyá Yorùbá National Fund ni wọ́n ń pè ní o Yorùbá International Fund ni whatever acronym, okay, tí wọ́n lè attach mọ́, doesn't matter, tó bá ti ń fulfill purpose ẹ̀, you understand, they will be held accountable for what they do. You are being held accountable here torí orí platform ẹ̀ là wà. Yes. Tí o bá ṣòótọ́ o ní ní àwọn èèyàn tó báyìí. You don't know my profession, you don't know my experience. I know. And unless tá bá sọ fún ẹ ibi tá ti gbà kọjá ẹni tá jẹ́ gan kò tó mọ̀. But we see and hear people, intellectual people come onto your program, doctors, PhDs, engineers, people from all different walks of life. Kò ṣe bóyá o gbọ́n jù wọ́n lọ. No. Àbò kàwé jù wọ́n lọ. No. It's just that you've been given that grace. Orí ọ̀fẹ́ ló ní. And I want you to live in the moment. Live in the moment. Don't associate yourself with thought processes that will set you back. Thank you so much, sir. This period is a low moment because efficient. I told you the last time you are overspending them efficiently. So, cost to the channel. Move on with it. Thank you. And it will be well with you. Wow. Take a deep breath. I've worked with over 18,000 elderly from the age of 65 to 105 in the city of Toronto. Bless you, sir. As clients, when it comes to the elderly. Baba yẹn equally be your dad. Sure. You know what he live experience. He has a mandate. He has an idea. He has told us all his experiences. Yours is to build on it and move the work further ahead. Timba decide mo fẹ́ bẹ̀rẹ̀ sí create a platform tí tèmi tí mo dẹ̀ fẹ́ pè ní Yoruba Educational Fund. I have the God-given right to do so. Ṣó ti yé? Tí òtítọ́ bá ti wà nínú nǹkan tí mò ń ṣe. You are welcome. Ẹnikẹ́ni tó bá dúró bí igi lẹ́yìn ọgbà fún mi, wọ́n hold me accountable. Yes. And in the end, bó ṣe 100 ọdún, bó ṣe 20 ọdún, bó dẹ̀ ṣe ọdún méjì ló fi ṣiṣẹ́ tó ń ṣe. Go to move on to the next phase of your life. Your name will be written in gold. Thank you. Hold on to your integrity. Hold on to truth. Yes. Whatever drives you, let it be the passion. Do not leave room for side thoughts. Do not leave room for moments like this. Strip yourself of all form of emotions. Solely create unnecessary setback. Let's get going. We move, Maiyegun. Let it go. Move. Go. Keep moving. Okay. Thank you very much. I mean, have a lovely evening. I just got. It's like tonight. I'm just getting a free session with psychologists. Everybody is turning to psychologists now to make sure that we are back on track. We've never lost track. But thank you. I appreciate this. You have a good one, sir. You too. Yeah. So here we go. We have to reshare this slot. But Adewale G, sir, somehow, yeah. I know you are. I mean, I can see you. I don't even know if this is just an image. Can you bring up your video or just move a bit? Move aside. Let me even see. Because I don't know if this is an image, a sort of frozen image. It's blank out there. If I can't see your face, we won't be able to have you on, sir. Please. So I am going to go straight to Steve-O, sir. Then after Steve-O, oh, hang on. I was meant to go to the Word of God Outreach TV, but what we're going to do is this, to sharing our slots. We will start with Steve-O. I will then go on to the Word of God Outreach TV. After that, I'm going to go to Fado. Sir, I'm coming to you.
Then after that, it will be Adiola. This time around, I caught you early. You will be ending the program with me tonight because our time is gone. So let's manage it enough. And please, I get Agbeke. Agbeke is in the next room. I'm in her room right now. She will be going to bed anytime soon. So have me in mind. And I would love to spend my time with you anyway. So let's make it as quick as possible. So I'm going to start with Testivo. Sir, let's start with you, sir. How are you? Maiyegun General. Látẹ̀kọ́ again báyìí omi tẹ̀bóyè sáré ń gbàgbé ẹ̀ gan anyway ẹ ṣáà má bínú Sálàgbà Testivo sir ẹ káàbọ̀ sir. Maiyegun General. Yes sir. Ọ̀rẹ́ ará ìlú. Bàbá o. Bó lọ́mọ ogun wẹ̀yìn ẹ̀ wò. Bàbá o. Maiyegun. Yes sir. Sùúrù ni gbogbo nǹkan gbà láyé yìí. Bẹ́ẹ̀ni. Mo wà ní Nàìjíríà for 3 months between December and March. I returned 1st of April. Àwọn tá a rò pé a help ra wa à ń ṣe gbogbo ẹ̀. Màá máa bá wọn sọ̀rọ̀, màá máa rí bọ́yé ń ṣe, màá tún padà lọ́lé, màá máa rò all night. Báwo ni mo ṣe wish pé kí n di Maiyegun mọ́ wọn lọ́wọ́ lójijì báyìí? Pé tí wọ́n bá ti bá di Maiyegun mọ́ wọn lọ́wọ́, they will understand me. But mo persist náà ni because mo mọ̀ pé it's very difficult. Pé àwọn èèyàn téèyàn rò pé òun gan fẹ́ ràn lọ́wọ́ gan, wá kọ́ rí pé wọ́n á máa behave bí pé àwọn gangan lọ̀tá ẹ̀, ìwọ gangan lọ̀tá wọn. Wọ́n á gbógun tì ẹ́. Wọ́n á máa sọ gbogbo ẹ̀. Despite the fact pé màá débẹ̀, màá bá wọn jókòó, màá ra drink fún wọn, màá ra oúnjẹ fún wọn because mo fẹ́ kàn understand. But glory be to God because n bá tún délé màá tún lọ gbọ́ Maiyegun, màá tún padà lọ síbẹ̀ níjọ́ kejì, màá tún fún wọn ní sensation, màá tún dàpọ̀, màá yí báyìí. By the time tí mo ti fẹ́ kúrò, mo rí pé gbogbo wọn ti fall in love. Pẹ̀lú even mo mọ̀ pé some of them will be watching now ní Nigeria because it has become the norm for them. And mi ìfẹ́ kàn rí pé bóyá níṣe là ń bínú àbí nǹkan, kò sí bínú. Kò sí nǹkan dáadáa téèyàn máa ń ṣe tán kì í gbógun tìyàn. No matter how you want to be above board, pé ọwọ́ mi máa rí funfun nẹ́nẹ́, àwa èèyàn la ṣe aburú. A lè ṣe ká má ṣe bẹ́ẹ̀. Ìwọ súnmọ́ ṣé torí ó fi hàn yín lórí kámẹ́rà ṣé ó ṣú ọ̀? Àbí bẹ́ẹ̀ kọ́ bàbá? Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn burú gan, ṣùgbọ́n ká ṣáà máa ṣe dáadáa nǹkan tó ń ṣe. Mo kọ sínú comment section lánàá, mo ní Maiyegun, I'm with you 100%. Mo dúró gbàgbàgbà lẹ́yìn ẹ̀ bíi ké. Tó bá ti ń wẹ̀yìn ẹ̀, àwa ń bẹ, àwọn ọmọ ogun ẹ̀ wà ń bẹ. Tí ò bá sí People's Parliament ni àwọn èèyàn gan-an onímọ̀ pé àwọn ti Maiyegun èèyàn ni wọ́n tó rí wọn face to face. Èmi fúnra mi mọ̀ bàbá. Ètò wà lẹ́yìn ẹ̀fà jèjì lọ́lọ́ máa ń sọ. Àwọn èèyàn dẹ̀ lọ́lọ́ wà lẹ́yìn kúrò fi ń dún bàbá. Ń gbádùn yín o. Bẹ́ẹ̀ ni o, máa ṣiṣẹ́ ẹ lọ. Má jẹ́ rò pé wọ́n ò ríṣẹ́ ọwọ́ ẹ̀. Àwọn èèyàn ń ríṣẹ́ ọwọ́ ẹ̀, àwa tiẹ̀ náà dẹ̀ ríṣẹ́ ọwọ́ ẹ̀, a wà lẹ́yìn ẹ̀ bíi ké. Má nìṣó, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Ẹrù náà àjọ máa gbé ni, àjọ máa délẹ̀ lérí ni. My advice now, back to my real advice for you. Yes, sir. Let us continue to contribute. Let us keep our money. I want you to take 2 weeks cooling off time for yourself or for any other people that decide with you how to spend the money. Let us just continue to contribute for now, for a little while, because iṣẹ́ wà tá a fẹ́ ṣe. You can take cool off period pé ní sọ̀rọ̀ bá ṣe fẹ́ náwó for 2 weeks, but ẹ jẹ́ ká máa contribute owó ká mọ ibi tá a lọ. Okay. So after 2 weeks, atẹ́gùn àti fẹ́ sí. Okay.
So then we can now move forward. Thank you, sir. Mo appreciate star You're welcome. Mr. Steve. Mo wish we could join wa laten nkan but ilẹ̀ ti raw already anyway, so bless you. I know. Nice. But from my regard to the family. Wa gbọ́, sir. Eba mi same to yours as well, sir. Ó dàárọ̀, sir. So ẹ jẹ́ kí a bọ́ sí ọ̀dọ̀ Word of God Outreach TV. Sir, ẹ kálẹ́ o. Good evening. Oh, ẹ má bínú, ẹ jẹ́ kí n yan mute yín, ẹ má worry. All right, mo ti ṣe ń sìn yín. Ṣé ń gbọ́ mi, sir? À ń gbọ́ yín. Ẹ kálẹ́ gbogbo ilé o. Ẹ Gbogbo ẹ̀yin ọmọ kálẹ́, sir. Yorùbá. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé. Akíyan Ọlọ́run Olúwa ò ní fi gbogbo wa sílẹ̀. Àmín. First of all, mo máa dúpẹ́ lọ́wọ́ Mr. Maiyegun for everything you have been doing. Thank you, sir. Àdúrà tí mo máa ń gbà fún ẹ ní pé kọ́nà túbọ̀ máa fún ẹ lókun àti agbára láti ṣiṣẹ́ náà. Mo ti kọ́kọ́ sọ lórí prógámù nígbà kan pé wòlíì ni ẹ́. Àkọ́ tí mo mí ìbà wòlíì kì í ṣe gbogbo èèyàn tó bá ń gbọ̀n àbí tó bá ń fèdè fọ̀ ní wòlíì. Ọlọ́run kọ̀ọ̀kan tọ́lọ́run máa ń yàn specially láti wá ṣiṣẹ́ tó bá ti tó àsìkò kan tọ́lọ́run bá fẹ́ gba àwọn ènìyàn títẹ̀ sílẹ̀. Nínú àwọn wòlíì yẹn nìwọ jẹ́. Mo rántí pé ní ìjẹta tó kọ́kọ́ gbé ọ̀rọ̀ àwọn ṣé ìlànà ni wọ́n tó kọ́kọ́ gbé wá. Nínú ọkàn mi mò ń rò pé wàhálà lélẹ̀ torí àwọn kì í ṣe pé bàbá Akíntóyè àti bàbá Adéníran kì í ṣe pé wọ́n ń da àwọn bàbá méjèèjì yẹn da but àwọn tó surround wọn gangan àwọn gangan lè ṣù. Mo sọ̀rọ̀ láti sọ àwọn gangan yẹn lè ṣù. Ní ìjẹta tó gbé wá mò ń sọ nínú ọkàn mi pé ara bí wọ́n bọ̀ wọ́n fẹ́ da gbogbo kìíní ìró. Nítorí ó wà lára nǹkan tó jẹ́ kí n join any group àìmọye group tán ti fi lọ̀ mí bọ̀ nígbà mo rí pé tán bá dáwó kò ń sí accountability èmi sì ní mo jẹ́ nìkan tó yẹ pé mi like tí accountability ò bá wà mi fẹ́ lọ síbi bẹ̀. Ó dà gbogbo èèyàn náà ló yẹ. Ibi tó bá jẹ́ pé orúkọ mo máa protect orúkọ mi ju anything else lọ. Wọ́n sì sọ pé a good name is better than a bad name. Ó wà lára nǹkan tí mi ṣe join any group. Ìjọ tí mo kọ́kọ́ máa listen sí Maiyegun mo study Maiyegun mo rí pé this is a guy that is speaking the truth, that is speaking my own mind. Nǹkan tó wà lọ́kàn mi láti many years about that country. Rí pé máa tẹ̀lé àná àtìgbà mo ti ń gbọ́ Maiyegun. Inú mi wá dùn pé mo ṣe ń rò ní ìjẹta princess pè wọlé. Nǹkan tó wà lọ́kàn mi gangan ni princess sọ pé Maiyegun jẹ́ ká rò ó ká tó ṣe o. Mo rántí pé princess sọ something like that. Yeah. And thank God gbogbo wa open ní ìsìn. So for me advice máa kọ́ fún ẹ ní Maiyegun pé ti rescue fund àwọn máa continue àwọn máa continue ní stop torí pé rescue fund ó ní nǹkan tó máa ó ní impact tó máa ṣe ní ayé gbogbo ọmọ Yorùbá káàkiri àgàgà ní Nàìjíríà. Tó bá wà àwọn ará bíi èmi ò tẹ̀fẹ́ kò tẹ́ for me èmi ò believe pé Maiyegun bínú for me ẹ jẹ́ kí gbogbo wa get it clear. Maiyegun dàbí èèyàn bíi tèmi náà ni tí kan bá ti ń dùn mí lọ́kàn I will pour it out and let it go. That is me. Ìyẹn mi pé mò ń bínú sẹ́ni yẹn. Baba is right to come and meet him. Nǹkan ọmọ mi jẹ́ ká ṣe bá question tó yẹ kí gbogbo máa bẹ̀rẹ̀ níbo làwọn ará bíi wà kí Maiyegun tó bring that all those suggestion and provision out ìbọn náà wà. Àtijọ́ tó ti ń kówó jọ sí bọ́n kówó wọ̀nyẹn jẹ ni. Maiyegun wá bring that proposal out gbogbo á sì gbà wọlé a rí pé because we trusted him, we put our trust in him that he can do it. Àdìgbà tó ti ń ṣe ń fún wa ní bí gbogbo progress yẹn ṣe ń lọ. Ibo náà látijọ́ ẹ̀ka tó kí Maiyegun tó ní kọ́kọ́ tó sọ pé kankan ló máa fi kí wọ́n ti ń pè signboard wọ̀nyẹn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ibo làwọn ará bíi wà they were nowhere to be found. All they just want is to take the money. Àìmọye group tó ti dálẹ̀ tó ti kó àwọn èèyàn jẹ náà àmọye àwọn èèyàn tó ti kọ́lé nípa ọ̀rọ̀ Yorùbá nation yìí. Àmọye èèyàn tó ti change mọ́tò wọn ẹlòmíì gan ti fẹ́ yàwó ó ti fẹ́ yàwó mẹ́rin léra lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí. So ẹjọ́ tó Ọlọ́run Maiyegun you just have to continue gbọ́dọ̀ stop. Because kì í ṣe o ti analyse gbogbo nǹkan tá a fẹ́ ṣe which is
It's 100% ẹ̀kọ́ tó perfect. ṣe ó yẹ pé lẹ́gbẹ̀ẹ́ kan náà ló yẹ pé mo sọ pé tá a bá ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe lálẹ́ yìí màá túbọ̀ lo táìmù mi màá jẹ́ kó yé àwọn èèyàn pé lóòótọ́ la pè ní rescue fund nǹkan tá à ń ṣe gan-an owó yẹn ló kéré jù nù nǹkan tá a fẹ́ ṣe. Exactly. Million láti gbé oríṣi nǹkan tó jẹ́ personal kíní wọn láti fi support wa àwọn tó à ń sọ pé fẹ́ support Nàìjíríà lọ́wọ́ kò ń ṣe mí o. Now a ní grace ta lè attract àwọn èèyàn jọba yìí tó ń ṣe onípe owó nìkan àwọn èèyàn tó máa commit other things tó máa help cause yìí nílé owó yẹn ló dà pé àwọn everybody ń rí owó rescue fund rescue but we have to change. náà ni owó yẹn gangan ló ń fẹjú mọ́ àwọn yẹn àwọn òwò nǹkan tówó yẹn gan máa ṣe beyond that owó yẹn gangan làwọn ló fẹjú mọ́. Let me give you an example. Mo wo program kan wọ́n ní woman yẹn láti US ó sọ fún ìgbà tó ń sọ fún ní the boss woman yẹn ní òkè kán lọ sí compound kán lọ gbé bọ́ọ̀sì yẹn kì í ṣe pé fún wọn pé òun dash wọ́n ní kán gbé kán máa fi ṣe kíní kán máa fi lọ káàkiri gbogbo kíní Yorùbá nation awareness yẹn tó mọ̀ pé ẹni tó lọ gbé ìgbà tó lọ gbé mọ́ọ̀sì tó ti ń lò ó mọ̀ pé láti sọ fún ẹni tó tẹ̀ fún wọn ní connection pé kó sọ fún wọn woman kó jẹ́ káwọn kúkú máa gbé lọ náà. So woman wọ́n sọ pé náà kò yẹ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ ní pé ó kọ̀ ya yín ni for the main time. So bí mo ṣe sọ fún lálẹ́ finally wọ́n gba mọ́tò yẹn lọ́wọ́ woman wọ́n tá padà fún woman yẹn mọ́. Èyí wọ́n sọ pé engine bàjẹ́ ọ̀la wọn ní táyà tú bọ́ sí gbowó yẹn nìyẹn tí kò tó wá discover pé wọ́n kàn pí àwọn èèyàn ni. So àwa táwa ń program ń bíbà àwa mọ nǹkan tí ò ń ṣe. You are a very truthful somebody, you are a very straightforward. And irú èèyàn tẹ́mi ń wá látijọ́ ni èèyàn tó bá máa wà straightforward, say it as it is. Tó dáwà Yorùbá like ká máa ṣe báyìí. Ká máa yí sọ̀tún, ká máa yí sósì, ká máa yí sókà. À ń fẹ́ sọ̀rọ̀ straight, à sọ pé àfẹ́ offend lágbára àfẹ́ offend. For me, Maiyegun offend àwọn bàbá yẹn. Maiyegun have to say the truth to everybody. He has to say the truth to everybody. For me, àwọn bàbá yẹn try, bàbá ni wọ́n. Kán jẹ́ kí kán wà láyè tiwọn, kán máa ṣe tiwọn. Àwọn náà máa wà láyè tiwa, máa ṣe tiwa. Kò díkan tó díkan lọ́wọ́. Tó bá wọn kán kówó yẹn jẹ wàhálà tí gbogbo wọn nìyẹn. For me, mi lè dáwó síbẹ̀ yẹn. For me o, nǹkan tó bá ti kọjá Maiyegun, I'm saying it this night. Mi ò lè lọ dáwó síbi tó jẹ́ pé wọ́n ní lè give account. Wọ́n ní lè sọ pé báyìí làwọn ṣe náwó. Àìmọye owó tá a ti dá tó jẹ́ pé story ló bá bọ̀ ńbẹ̀. So Mr. Maiyegun, please, Ọlọ́run máa ràn ẹ́ lọ́wọ́. Just continue what you are doing, and God will be with you and your entire family. Gbogbo apátápátá la máa délẹ̀ ìlérí yẹn lágbára Ọlọ́run. Good night, everyone. Kenny, nice night, sir. That's a very beautiful one, and ẹ ṣeun o. Èèyàn kan sọ sínú kọ́mẹ̀ntì kó yóò dà pé Maiyegun ti ń rẹ́rìn-ín, ó dà pé Maiyegun ó tó àpapọ̀ ọkọ̀ ẹ̀ tí ń wálẹ̀ ẹ̀sìn. Ṣé rí gbogbo yín ní gbogbo ala ní tiwa lọ́wọ́, bọ̀ wá máa sọ yẹn ń jọ mi. So ẹ jẹ́ kí n lọ bá kí ló ti ń pè Fado, Banton Fado, sir. Maiyegun, ṣé ń gbọ́ mi ṣá? Clearly, loud and clear. Ẹ jẹ́ kí n mi ní sọ̀rọ̀ púpọ̀ because àwọn èèyàn ti sọ a lot. Or else if you want to just be partial, you understand? Baba, you don't try. And one thing I'll first start with my comment is that Sherry ẹ sọ pé ẹ fẹ́ attach ara yín mọ́ mo support ẹ 100%. Ẹ má attach ara yín mọ́ Sherry mo ṣe wáyé mo máa ń follow Maiyegun diary. Hey, every day. Even if I have to just say, oh man, I have to go home because níbi iṣẹ́ wo lè gbà kó máa wo YouTube. She understand? Sherry, number one. Ọ̀rọ̀ yín dàgbọ́rọ̀ Mósè ni kò easy o. ẹ mọ adúrúwọ̀ sí tí Mósè kan fúnra ẹ̀ gbà ni. That's why mo sọ pé ṣẹ́rí ó dàbí woman tó kọ́ bẹ̀rẹ̀ yẹn woman yẹn ti sọ a lot. Princess. And nǹkan tí mo fẹ́ support ni pé ṣẹ́rí ẹ fẹ́ attach ara yín yẹn ẹ jọ̀ọ́ stick to that point. No matter advice anybody can come with. Thank you. I like that. Because let me tell you something.
mo torí pé mo jẹ́ ọmọ Yorùbá fálítì ọkọ̀ orúkọ mi ọmọ Yorùbá pọ́nbélé ni mí ṣẹ́rí torí pé mo láìkì ìran mi gan mo fi ran mi ṣeré ṣe understand ṣẹ́rí ọ̀rọ̀ pé wọ́n dá gúrùpù kan lẹ̀ àwọn kan ṣe kíní kan àwọn kan ti mú adétọ̀ yìí gẹ́gẹ́ bíi pé ọ̀nà àtijọ́ àti mú wọn ni ṣẹ́ni màá kàn wọ orí Facebook gbà mí màá kàn máa wo program mi gbà mí inú màá kàn bí gbé ṣé àwọn pí yóò níṣẹ́ ni. Because bí nǹkan tó ń sọ it doesn't make sense ṣó màmá sọ pé ṣẹ́ni yìí ṣé nǹkan tó sọ ṣó gbọ́ ṣó lísìn sí nǹkan tó ń sọ fún rẹ̀. ṣé òun fúnra ẹ̀ kan lísìn sí fídíò ara ẹ̀ nǹkan tó ń sọ látẹ̀. so màá kàn mọ̀ pé kí ló ń ṣe àwọn pípọ̀ yìí eléyà dùn everybody now agitator ni. mo yẹ wò pé ẹjọ́ torí Ọlọ́run nígbà tí mo ń gbọ́ agitator wọn náà àwọn agitator èwo làwọn agitator kí la agitate ẹ̀mí ká agitator ẹ mọ̀ ni mo sọ ẹjọ́ ẹ má kó mi mọ́ ẹ má kó mi mọ́. bẹ́ẹ̀ kọ́ bẹ̀rẹ̀ program tẹ̀ ń para yẹn mo ń pàtẹ́wọ́ ni pé mo ń pàtẹ́wọ́ mi báyìí pé yes this man you know what you are doing. ṣé you get. ṣé kò sọ ti yẹn ṣẹ́rí àwọn pípọ̀ yìí to me mi ṣe pé mo ń disrespect anybody èmi rí wọn àṣọ olóorun èmi rí wọn àṣọ olóorun and number 2 nǹkan tí èmi fi fẹ́ kẹ́ ní at part of your mind is that tó bá pé lóòótọ́ nínú ọkàn yín o ẹ̀yin lẹ mọ̀ ṣẹ́rí awúwá kan fún yín advice ni ẹ̀yin lẹ mọ̀ra yín ẹ mọ̀ ọkàn yín dáadáa tó bá pé lóòótọ́ ni ìjì ènìyàn yín jẹ yín lógún kí ṣe torí tí ilẹ̀ yín ṣe o kì í ṣe torí tí ilẹ̀ yín ṣe máa sọ kíní kan mọ́ ní ìtìyàwó mi sọ fún gbà ṣé kí ló wá ń ṣe tó yẹ mọ́ ní wo bí àwọn ọmọ mi yìí wọ́n bá ní blue jù bẹ́ẹ̀ lọ green passport yẹn ó gbọ́dọ̀ bọ̀ tí bá tọ́lọ̀ bá ṣe tí Odùduwà tó bá fún wọn ní Yorùbá nation yìí ó máa dàbí pé ṣẹ́rí bàbá mo lè máa lọ lé mi ní kò ṣẹ́rí mi ò ní kò tí mò ń ṣe lóyìnbó because everyday tí máa ń wà lórí títà mo máa ń bára mi sọ̀rọ̀ pé àwọn all over the world ti rí Nàìjíríà port ọbẹ̀ wọn kálukú wá bẹ̀ wá bù ní. lásìkò tó bá wù wọ́n. lásìkò tó bá wù wọ́n bá because I've never at least mo yẹ kéré mọ tó ìmú mi náà ti rìn mi ò rí ibi tí ambassador máa sọ pé ambassador ìlú kan tó lọ dúró sílùú bòmí tó yẹ kó wọn á máa travel káàkiri bó ṣe ń lọ jìgà wá lẹ́nìí ló ń lọ kiri kan lọ́la. This thing is so irritating. Ibẹ̀ lẹ́tí máa pa àwọn people àwọn white àwọn tó náà fún wa ní òmìnira yìí ìnira ló gbélé wa lọ́wọ́ wọ́n mú nǹkan tó ń ṣe. ìnira ni wọ́n bù fún wa. wọ́n mú nǹkan tó ń ṣe. máa kó máa wò ó lórí títà kátólá náà àbíkiri lòun jẹ́ a máa post ẹ̀ lórí kíní a máa wọṣọ native. ó gbé alábàáṣọ́dọ̀ ṣé kọ́tọ́ rán ẹ lọ ṣe bẹ́ẹ̀ nìyẹn ṣe bá àwọn ọmọ olú ẹ̀ lọ ní kò lọ ṣàṣejú bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni o. ṣe bá àwọn ọmọ olú ẹ̀ lọ ní kò lọ ṣàṣejú bẹ́ẹ̀ nǹkan tó ń dánwò ìwọ̀n lè dánwò nílùú bòmí. ìjọ ìlọ ṣe mú àwọn mi ìfẹ́ dákọ̀ àwọn tó ìlọ ṣe mú àwọn ẹlẹ́dẹ̀ kejì wa wọ́n ṣe gbé wọn síwájú tó kàn sọ́wọ́ pé zombi ni wọ́n. They are hungry for power. So mo kàn mú gbogbo ilé kẹrin mọ̀ pé nǹkan tẹ́ gbé dání kì í ṣe nǹkan tó máa easy. Bẹ́ẹ̀ni. Ó dẹ̀ yín sì lọ fún wa tẹ́lẹ̀ o ṣe pé ó yín sì lọ fún wa tẹ́lẹ̀ o ká tó gbéra wa because ọ̀rọ̀ wa yéra wa gan lórí ibi yìí gan débi pé àwọn ìlú ti rí gẹ́gẹ́ bí kòkó ọbẹ̀. àròjọ fẹ́ nìkankan àkóṣẹ́jọ́ rí until now. ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ìjọkọ̀ mo wo program wúmà kan lórí Facebook ẹ̀wọ̀n tó bá táwọn èèyàn bá ti ṣe mo ṣàkọ̀ wọ inú ẹ̀ mo wo mọ́ torí mo ṣe wà Facebook mi gan mo fi wọlé kí n gbé lórí ní mi torí mi interest lórí àwọn torí pé mo fẹ́ máa wo orú àwọn show báyìí bó ṣe lọ sórí Facebook ṣe understand ṣe rí wúmà yẹn wá sọ pé èèyàn kan ò lè wọ́n dáwó wọ́n fẹ́ ròyìn wọ́n fẹ́ dá oyin síbì kan wọ́n fẹ́ ròyìn sí àwọn èèyàn kó lọ ta wọ́n pa owó dà bàbá wọ́n ṣí ṣọ́ọ̀bù lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí ni o but ọ̀rọ̀ ọjọ́ mi ó bá ibò kan tí yẹn ò gbọ́ àtẹ̀kùn ni bàbá àfi sùúrù. ṣáìsì wa mo sọ fún yín pé ẹ̀yin ṣe mọ̀ nǹkan tó ń jẹ́ kó máa kí n kàkọ́ sọ bàbá kí ni nǹkan tí Maiyegun ṣe kíníkan nǹkan wọ́n ti mọ̀ pé gbogbo èèyàn ló dá gbogbo èèyàn látẹ̀míjẹ́ bíi tiwọn. bàbá ìsìnkú mo fi ń hype yín I see transparency in you. ṣe sometimes máa wà ní program yìí tí bá kàn rí èèyàn kan ti donate kí ní kan ọ̀hún ẹ̀ ní this is what they call real platform.
It's not platform that I can't for that shall take clinic First Bank about those. How many people don't that nobody knows. So what to cut the story short, am I kicking a freaking? Am I weighing down? At all. But my own point, you must stick ẹ̀yin tẹ́ wà lórí Temple of Truth ẹ bá ṣe ń sọ pé because ẹ má gbàgbé o ká má kí gbogbo àyè má gbàgbé o yẹn mi sọ pé mi ò fẹ́ kọ́dọ̀ àbí gbàtẹ́ pé it's about me ṣé mo pé ẹ̀yin èèyàn lẹ́ ń dá owó yìí owó tá à ń sọ yìí náà tí èsì àwọn tó ẹ̀yin tẹ́ ń wò mí náà ni so which means yìí pé tẹ́ bá sọ pé Maiyegun àní àfẹ́ kó stop gbogbo ayé ló ń gbọ́ ń sìn ẹ kàn máa sọ̀rọ̀ mi bí ọ̀rọ̀ àwọn tibí tí wọ́n sọ pé àríbá yìí láàárọ̀ tó dọwọ́ alẹ́ tó ní pé àti ṣú ara wa Ọlọ́run ló tètè jẹ́ ká ṣú ara wa if not ni Ọlọ́run tẹ̀ ló tẹ̀ ní ká tètè ṣú ara if not ni ó lè jẹ́ létà láti èèyàn máa ṣe mọ́rún nǹkan bẹ́ẹ̀ yẹn so ìdí nìyẹn tó jẹ́ pé táwọn torí bí bá sọ yìí pé well almost 99% sì sọ pé ká continue mo kàn ń do the last one ni then I will continue I mean èmi ò ní problem pẹ̀lú yẹn. mi pé ẹ yẹ kó yẹ everybody pé kì í ṣe pé ẹ ń bá wọn jà. But please baba don't stick yourself to anybody. But àwọn bàbá Akíntóyè àwọn everybody àwọn bàbá wa ni wọ́n. Yorùbá jọ ní gbogbo wa we have the same right. wọ́n bá sọ pé ká reach out sí wọn ṣé mo kí mi kàn mo lówó ṣé you know ṣá èmi kàn mo lówó. So you have your right. Èmi náà fẹ́ òmìnira ṣe ń gbọ́ mi sorry èmi náà fẹ́ òmìnira tèmi mo fẹ́ dárúkọ mo fẹ́ Maiyegun movement for Yoruba nation nobody can stop you. So it's not that àwọn kan ẹgbẹ́ kíní kan àwọn ẹgbẹ́ kíní kan warrior mo ní warrior kí lẹ̀ ń warrior lọ. Kí lẹ̀ ń warrior all this thing just because they just want money. Alẹ́ lomi àkókò sọ pé àwa tájà á ní pé àwa ní a fẹ́ lọ sí kíní kan lọ́la o bá wa dáwó kí ni gbogbo eléyìí. ṣebí yẹn pẹ̀lú nǹkan tá a ṣe sọ pé ká ṣe rescue fund débi pé gbogbo àwọn kinní yẹn kò ní máa bọ́ sí embarrassment for anybody. That's why mo sọ pé intelligence yín òun kò ló beat wọn. Ó jẹ́ kán wọn mọ wọn. Now I mean see you have an organization you are like ọmọ Yorùbá nation Yorùbá kí ni ládẹ ń ṣe yẹn a ní ìdówó ká nípa kan lè rí bóyá bíi 5 million kó káfíkún kan tá à ń ṣe yìí ni kò bá dé yọjú sí dáadáa o. Ṣebí nǹkan tá a ṣe gbé rescue fund yẹn pé ẹ wá wọ́n ní rescue fund kan wà níbi kan táwọn Yorùbá lọ́dọ̀ Maiyegun ok ẹja kọ email sí náà ká jẹ́ kó mọ nǹkan tá à ń ṣe náà àwa náà lè gba help lọ́wọ́ ẹ̀ àwọn èèyàn ní pé Yorùbá need the funding Yorùbá nation nǹkan ó need the fund ó need the real support and all of that but ibo lẹ̀ ń lọ orí GoFundMe orí give send go ọdún mélòó la fẹ́ ṣe yẹn gbà ló gbélé yìí dé o bọ́lá pé tẹ bá máa gbó lọ́wọ́ tèmi o ẹ máa ṣàkáùntì o. Èmi ò lè fẹ́ motion mo wọlé ṣé you get now òun ló di gbogbo eléyìí bàbá jọ láàrin 1 minute ẹ bá mi round up kí n lọ bá Adéọlá. Bàbá nǹkan tí mo fẹ́ round up ni pé mi fẹ́ mọ nǹkan táwọn èèyàn bá sọ fún yín stick to your point you are not attached to anybody you are not fighting them. No. This is Maiyegun diary. My That's people right. knows me. I know my people. That's right. And if I do anything wrong, hold me. Please. That is it. Maiyegun, now I don't find out something. I won't hold you now. Bring it here. Don't call me. Just wait for the time. I'm going to share a link and say People's Parliament. Click the link. Join us. And say, gbogbo yín ẹ̀yin èèyàn Maiyegun ẹ wò mo gbede o. Come on. But ṣé ní ká máa tẹnu bọ̀ nǹkan ká máa wò bí ìgbà tó yẹ pé ó mátà sí mi pé Maiyegun ẹ̀mí ìfẹ́ kó offend kíní kan. Èmi máa offend èèyàn ṣeré ni o. Mi ò dẹ̀ ń kíá. Alábòsí ẹni tó bá sọ pé I don't want you to offend. Alábòsí ni ẹni tó bá sọ bẹ́ẹ̀. Àbòsí ni. Bàbá ẹ wo ẹ kárí wọn jàre Ọlọ́run ti. Nice one. Ọlọ́run ní nice night ilẹ̀ ti ṣú. Nice one baba. Nice one. Nice one. So ẹ jẹ́ kí n lọ bá Adéọlá my regular egunla tó ń kẹ́yìn ìgbàlẹ̀. Most of the time sorry baba àgbáwo àgbákọ̀ àwọn kan lélẹ́yìí. How are you sir? Bóyá kí n mute let me do it baba. How are you? I'll do it. Listen. So I need 10 minutes to go, right? Now, if you use most of the time, by the time you drop by, mo kò máa so dára fáwọn èèyàn ni o, kò sí closing. Ẹ jẹ́ ká jọ manage time yẹn báyìí. Yeah, we do our best. I think a ti sọ ọ̀rọ̀ púpọ̀ lálẹ́ yìí, ká má parọ́, ká má rẹ̀tàn ara wa. In a nutshell, what you are doing is that on show àpẹẹrẹ. Ó ń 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 show àpẹ
how things should be. How things should be. The rescue fund is a fantastic idea. I think is something that we should keep. Keep. Maybe we, as we go along, we'll modify it in terms of the things and the core focus, the mandate, the things we will not work with, the things we will work with. We will trim it, and Yorubas are a lot across the globe, and what you are running is a test sample that it can work. So the previous caller said, there is what I understand in English called singularity of vision. When you have singularity of vision, you'll be able to accelerate. You have this sense of perpetual acuity. You can see beyond the curve that sometimes when you're driving, there might be a sharp bend that you don't know what's coming. But because you have that perpetual acuity, already, so this is, you are already seeing beyond the curve that at some point in the future, this fund would be relevant to the Yorubas in diaspora, in the current day Nigeria. And we have to grow this. It's legitimate. You have to grow this. There are real concerns on ground. And what happened is that in quote, official state capture is a normal strategy. Moment you mention finance, people want to state capture you because no one wants to state capture any entity that is not profitable or does not have any whisper of exactly. So because the calculation, Yorubas in diaspora in Brazil, in Hong Kong. You remember when you said you could do this and I was telling them, I said, Sheikh gbogbo yin mo nkan te en so sha. Ẹ sọ pé kí gbogbo àwọn èèyàn tó bá ti jẹ́ Yorùbá tó ní interest nípa Yorùbá nation, wọ́n lè trust Maiyegun. No, they want to ride on that reputation and capture you. They want to ride on your reputation and capture you because some years ago I was reading the article, the Saudi Sovereign Wealth Fund mentioned that I think 6-7 years ago, and he made a critical statement that oil will never remain this price. We have to save for the rainy day. So even if you are getting a lot of funds, there has to be a purpose. At some point, oil will be unfavorable, and you have to fall back on something. We have to be intentional with the rescue fund. Intentional as things come. If the fund has their mandate, anything outside that mandate, Baba, we know they do it. This is my point. We stay focused. If it's in our mandate, then yes, we would consider it as long as it's legitimate. That's why I bring them up here so that people can hear us and they can talk about. Let me show you something. I don't know if you are going to see my screen. Okay. Money, like you said, our money doesn't come at once. They come in bits, in pieces. So if we don't learn to hold some of them, we'll be out of it in no time. You get what I mean now? Check your screen, Baba, just before you go. Go to the hello. Sharing Kotimo fun Adiola ni pe even though I'm owo popo nta nbe yen. Àwọn owó ò kì í wá lẹ́ẹ̀kan náà. Sharing owó yẹn bó ṣe máa wá in trickles ni. Mo máa fi statement of account to give send go on yin sin. Gbogbo èèyàn tó ń wò mí. So Adiola, I'm going to ask you to also watch, okay? So you will see what I meant by that, and the ability to save. So that ìgbà tá bá lówó tó bá wọlé, a sì ní díẹ̀ tá ní lọ́wọ́, tá bá ní emergency, a rí nǹkan kan tá lè lọ deep idea tó gbówó yìí wá nìyẹn o. So just for 1 minute before you round up, Adiola, let me share this. I want to share my screen with people. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, gbogbo wa tá ti ń dá láti ìbẹ̀rẹ̀ March, ending February, bí give send go ṣe ń fún mi láwọn owó yẹn lélẹ́yìí o. Because mo ní yẹn lórí laptop mi, so mo lè show ẹ fún yín. Òun náà dẹ̀ lówó tó pọ̀ jù. Ibẹ̀ la sọ pé àti raise 37,000. O kò ń ṣe 37,000 lọ kó fún mi o. Now, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ wo bó ṣe ń fún mi lówó yẹn sìn. Ẹ máa wòrán. So Adiola, just to back what you are saying, because I wanted to say that as part of my presentation, but mo kò ti gbàgbé. Now that you mentioned it, okay, I will show people.
tí máa ń sọ fún yín pé owó yẹn ò ń wá lẹ́ẹ̀kan náà. Oh, where is that? Dákẹ́ mo ti sorry jàre. Mo lọ ń show fundraiser wa ni. Nǹkan tí mo fẹ́ show fáwọn èèyàn kọ́ nìyẹn. Mo fẹ́ show where is that? Kini statement of account ti Stripe wa. Ẹ mọ̀ pé give send go la ń raise owó lọ́dọ̀ wọn. Àwọn kan ni wọ́n ń gba owó yẹn tó máa confirm ẹ̀ pé lóòótọ́ owó yẹn ń kọ́ ó genuine, alright? Owó yẹn ń kọ́ kò ń ṣe owó olówó lẹ́nìkan lọ mú káàdì oníkáàdì o. Ṣé nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ first time tí wọ́n rí bí fún wa lówó gidi leléyìí ìyẹn nígbà tí a dá owó 24 hours. Ṣé nígbà tí wọ́n kó yẹn dání fún almost a week. Ṣé first time tó máa kọ́kọ́ rí ẹ rí pé 24 hours wa láti dá almost 14,000. Adeola, I don't know if you remember. First day that we opened this give send go. Can you see the screen, Adeola? Yeah, yes, I can. Yeah, I can see it. Máa fún wa lówó gbàrà. Tòró yẹn pọ̀ tó wá pọ̀ yẹn. Ó yẹ ń sìn 14,000. First thing wọ́n kọ́kọ́ fún wa ní 3,009. Wọ́n tún fún wa ní 7,004. Wọ́n tún fún wa ní 3,300. Now, sori tó bá wá lọ ń wo àwọn 1 second so. Mo ti dẹ̀ sọ yẹn sínú. Now, tó bá wá ń wo àwọn owó owó tó kù lẹ́yìn ìgbà yẹn. Bó ṣe wá ń wá wàá máa rí bíi £40. Ìgbà mi £4. Ìgbà mi 460. Lẹ́yìn kọ̀ọ̀kan tí bá ṣe fundraiser tí bá sọ pé ẹja dáwó sí ẹja dáwó mọ́ táwọn èèyàn bá kọ̀ déédéé dá owó tó dá bóyá bíi 1,000 ìgbà tó bá máa release owó yẹn wá tó bá máa clear wọ́n lè kọ́kọ́ fún wa ní bóyá bíi 400 later wọ́n lè fún wa ní 200 wọ́n ti yọ gbogbo tí wọ́n yọ gbogbo nǹkan tí wọ́n kúrò ńbẹ̀. But so ẹ wá rí pé àwa tá à ń gba 7,000 tá a gba 5,000 àmì tá a gba 3,000 tá a wá dẹni tó ń gba £72 ṣe tá à ń gba £48 tá à ń gba 128. Ṣé tá a bá tọ́jú owó ńgbà tá à ń gba 7,000 tá à ń gba 4,000 dín nígbà tá a raise owó rẹpẹtẹ yẹn tá a bá ná owó yẹn with sense ṣé nígbà tá a wá ń gba £72 ṣé mo lè fúnyàn ní 1 million ṣé mo lè approve 3 million mo lè approve 2 million tí màá wá ń sọ mí pé mo ná nǹkan tá a ṣe sọ pé owó yẹn kò ṣòwò tàpá pín kó wà ń bẹ̀ ká máa yọ torí owó yẹn gan ò wá pọ̀. Adeola 2 minutes baba bá mi round up. Yeah, baba see Maye, there will come a time whereby this fund would have the recognition for probity accountability that people will be able to key into it on a bigger and a larger scale. You know, we have to get it right now. So that means that what people have said, singularity of vision, you don't want to be roped with them. You know, at some point, you know, when Yoruba Nation is getting closer and Yoruba Nation don't arrive, you know, people will say, you know what, is there any outlet there? Is there any foundation there? Is there any trust there that we can put money, that we can trust that so when you create this kind of structure now, there will come a time whereby these trickles you see will be enormous. So we have to be deliberate about it. Yes, we have the fund. We can fine-tune it, what we will give or what we won't give. You know, it's nothing about any person. No, it's not personal, Baba. If we see that this cause, this cause has merit, we support it. If it's not part of our mandate, Baba, we will leave her. It's my point. At some point, this is like the beginning of greater things to come. There'll come some people, you know, look at that. Who can I bless? So, you know, this money that I'm giving, would there be an outcome of giving it? Which platform? They don't say, okay, if I throw this money there, I feel hold the outcome like this. Say, Baba, this is the outcome here. Oh, you know, they are me at the Anfani. This is how it works. So don't get distracted. Don't be bothered about anything. Yeah. So, Baba, at some point, this fund would, you know, this is your track record. If you can be showing me account of trickles, Baba, this is your track record now. You know, you have earned your stripes. People are not, you know, are not accountable. Or you on issue for on my bomoleni, but to show regular, you know, accounts of your in and out. I mean, I raise in public. How did Norwegian fund it open as well? How did Norwegian fund? The Norwegian fund, how did it get where it is? Because they were deliberate or policy there.
time talk of misappropriate pé ọkọ̀ fẹ́ fún one person ní higher salary or sack wèrè ni instantaneously. The Norwegian fund has statistically 1% of every stock on earth, and it can't be done. The sovereign wealth fund has 1% of every stock traded on every public exchange in the world. They were deliberate, or they're fully síbẹ̀. Fully síbẹ̀ now. Tó bá fully síbẹ̀, ó ti tán now. Ó ti tán, so baba continue. At some point, Yorubas will start asking questions. How that diaspora everywhere anyway, which platform can we give money that we will see a credible outcome? And this is such. So don't get state capture is real. People want to state capture. Who can we state capture? Sharp. So Baba, File. Like I said, I just want to make sure that the real Maiyegun is lost on, or it's not lost on people. Sure, you get me. When you get used to the fact that I'm always talking nice. I'm always just because pé ó ti ń dàbí ìgbà tó jẹ́ pé ẹ mọ̀ mi ò fẹ́ káwọn èèyàn ọmọ tí Maiyegun tó bá lọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn àwọn èèyàn máa ṣọ́ọ̀kì ni o àwọn èèyàn kàn tiẹ̀ lè sọ pé àwọn gan tiẹ̀ in fact gbogbo ẹ̀gùn tiẹ̀ yé wọn mọ́ mo ní mo mọ àwọn tèmi. You cannot. The truth is the truth. Yes. The truth is the truth. Can it be answer will not be where we are today? That's right. If we don't collect Yoruba Nation many years ago, but because our truth had on your con. Àwọn wa ní dàbí àwọn táwa ń condemn all the time. Ṣẹ̀rí nígbà tí ọba sọ pé when you know better, àbí? You do better. And do your best to make sure that you don't turn out to become those you are condemning. Èmi ò ṣe Israel mo ń sọ o, mi mọ bí tí mo jẹ́ weak point mi sí or anything o mi o, but one of them mo ń ṣe pé kí n tọwọ́ bọ owó olówó kí n wá di ìtọ́ máa sọ pé orogún ológun di ẹ̀bi ti àyà tí Yorùbá máa ń sọ yẹn. Èmi ò pẹ̀lú Ọlọ́run kẹ́ mi o, mo dẹ̀ níṣẹ́ mi lọ́wọ́ orí ọ̀fẹ́ ni. So however kó má lọ di pé àwọn èèyàn máa wò pé Maiyegun tó dẹ̀ ń sọ nice yìí mi ò ń ṣèyàn tó nice bẹ́ẹ̀ yẹn lọ títí o. But again, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó lọ́wọ́ fún mi àsọ̀rẹ́. Do our best, and we continue to do our best. Adiola, sir, I appreciate you for standing with us tonight, or staying with us this long. Continue. God bless you, sir. Always, and thanks for all the good things you have contributed as well on this program. Udaro. Yes, take care. Nice one. And you too. So, ibi tí a ti máa fi àdàgbà ètò rọ̀ lélẹ́yìí o, ibi tá a máa parí gbogbo ẹ̀ sí lálẹ́ yìí nìyẹn. African Wahala, ó ṣé o, Ọlọ́run á máa bá mi fi ọ̀pọ̀ rọ́pò. Àdúrà àgbà orí akọ́kè. African Wahala, thank you. Gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ bá wa dá sí kinní yìí lálẹ́ yìí, àtàwọn tó ṣì wà lórí ìlà tí wọ́n fẹ́ bá wa dá sí, tó bá ṣeé ṣe ni a lè ṣe fún hours and hours and hours, but mọ̀ nǹkan. Kò fi bẹ́ẹ̀ sáyé yẹn mọ́, but tó bá tún lè jọ́ mi à pàdé a tún sọ̀rọ̀. Conclusion wa lálẹ́ yìí ni wípé wọ́n ní ká fi intervention fund wa wọ́n ní ká fi sílẹ̀. Ẹ ti sọ bẹ́ẹ̀ o, ẹ ti ní ká fi sílẹ̀, a ti fi sílẹ̀. Kí ló ti ń pè about £5,000 owó wa tó kù 3.8 million. A kò dání o. So ẹni bá dẹ̀ mọ̀ wípé ká dá owó mọ́ ká dá mọ́ ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ lọ bá wa gbọ̀nwọ́ sí o. Ẹ bá ṣe ń gbọ̀nwọ́ sí tó ń wọnú kóló yẹn ní nǹkan tá à ń fi ń pamọ́ ló ń ṣẹ́kù ló ń pèsè o. Ṣùgbọ́n lórí ti Yorùbá Rescue Fund ẹ jẹ́ kí bí mo ṣe sọ nígbà tí mo sọ̀rọ̀ mi tán lánàá mo sọ̀rọ̀ mo ní ẹ jẹ́ a fi pọ́n wọn lé ẹ jẹ́ a fi yẹ́ wọn sí. Ó dàbí èèyàn tó sọ pé ṣe máa wá síbi ìkómọ mi IV lélẹ́yìí nǹkan tó bá mu tó bá tiẹ̀ ti sọ létí ẹ̀ tó ń ṣe polówó lẹ́nu ará ìta ẹ jẹ́ a fi pọ́n wọn lé ká tó ṣe nǹkan kan lórí Yorùbá Rescue Fund. Ó di ẹ̀yìn June o. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan la lè ṣe tí pọ̀pọ̀ nǹkan tá à ń ṣe yìí ọ̀pọ̀lọpọ̀ nǹkan la lè ṣe kó tó dìgbà yẹn pẹ̀lú owó ta ní lọ́wọ́ pẹ̀lú owó ta bá fẹ́ rí ta bá máa ná síbẹ̀síbẹ̀ tó bá máa fi di oṣù kẹfà ìyẹn oṣù tó ń bọ̀ ẹ̀yin èèyàn mi màá àyíngàn á mọ̀ wípé agbo tó fẹ̀yìn rìn
agbára lọ́lọ́ lọ mú wá ẹ mọ̀ nǹkan àríra wa later. Ẹ ṣeun alẹ́ yìí o to all my other friends another Prince Jejeman's music is out o gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ pàdé wa ní London níjọ́ yẹn orin Prince Jejeman ti jáde ìwọ tó bá fẹ́ tó bá lọ wo fídíò mi àná wàá rí link yẹn níbẹ̀ bye bye Janjaweed máa sọ mọ́ lórí ẹ̀ lọ́la ó dàárọ̀ o ká sùn láyọ̀ ká jí láyọ̀ o. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Maiyegun ti dé. Àní ẹ̀sùn ràkì. Maiyegun ti dé. Lórí Facebook. Maiyegun ti dé. Àní ẹ̀sùn ràkì. Maiyegun ti dé. Lórí YouTube. Maiyegun ti dé. Àní ẹ̀sùn ràkì. Maiyegun ti dé. Bọ́ bàbá gbé wúrẹ́. Maiyegun máa wí. Àní ẹ̀sùn ràkì. Maiyegun ti dé. Bíjó ìgbádìyẹ. Àní ẹ̀sùn láyé. Maiyegun ti dé. Pẹ̀sìdó bá rúfin o. Maiyegun máa wí. Àní ẹ̀sùn láyé. Maiyegun ti dé. Gómìnà kówó jẹ. Maiyegun máa wí. Àní ẹ̀sùn láyé. Maiyegun ti dé. Ọlọ́pàá tí ń gba rìbá. Maiyegun máa wí. Àní ẹ̀sùn láyé. Maiyegun ti dé. Aṣòfin tí ń rúfin o. Maiyegun máa wí. Àní ẹ̀sùn láyé. Maiyegun ti dé. Òkúra olóṣèlú. Maiyegun máa wí. Àní ẹ̀sùn láyé. Maiyegun ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Maiyegun ti dé. Àní ẹ̀sùn ràkì. Maiyegun ti dé. Maiyegun ti dé. Gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Maiyegun ti dé. Gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Ṣùgbọ́n ní bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe ọmọ bá dèrò ní fi wọ́n níran o. Maiyegun ti dé. Gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Maiyegun ti dé. Gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Ṣùgbọ́n ní bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe ọmọ bá dèrò ní fi wọ́n níran. Wọ́n fowó bẹ́ẹ̀ o. Maiyegun ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀. Maiyegun ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Oníkan ṣáàtì ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Maiyegun ti dé. Gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Maiyegun ti dé. Gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Ṣùgbọ́n ní bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe ọmọ bá dèrò ní fi wọ́n níran. Kì máa yí ṣe lé ọ̀rọ̀ yìí kì í ṣe fẹ̀. Kì
máa ṣeré ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀ ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o ọmọ bá dèrò kàṣàyè tú wọn síta. Maiyegun ti dé gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kí. Maiyegun ti dé gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kí. ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran. tẹnitẹni ọmọ Maiyegun ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run sọ ẹ̀ bá kìlẹ́bù lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù bọ́tà ń lè rí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. èèpo ọ̀bọ lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́ ó ti jọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà àìsíwọ́lu ní ẹnìkẹ́ ìgbódì ẹyin lábàrá ó kó ẹni tó bá dán wò á kàmù. Maiyegun ti dé gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Maiyegun ti dé gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o ẹni bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe ọmọ bá dèrò òní fi wọ́n níran o. Maiyegun ti dé gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kí. Maiyegun ti dé gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kí. ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.